gale. Ṣálẹ̀ oṣù kàtà mọ́ká ajé. Ìmọ̀lẹ́gà ni kò ráyè. Kò ráyè. Ta ló jẹun dájọ́ jùrù? Àfọ̀kùkù dúró tòrótòró. Tòrótòró. Ṣálẹ̀ oṣù kọ̀mándà ni kàbẹ̀rẹ̀ láti. Kódà gbọ́dọ̀ wá o, èmi ò rà. Gbàdó, èmi ò rà. Èmi ò rà. Àrùntà gbọ́dọ̀, èmi ò rà. Gbàdó, èmi ò rà. Èmi ò rà. Kí ló ṣẹ̀gbọ́n mi? Ikú. Òfò. Eégún lẹ́mi ẹ dìde, òòṣà lẹ́mi ẹ dìde, ògìdìgìdì la mẹ́rin, ògìdìgìdì la mẹ́fọ̀, ọmẹ́rin tá gbàgbé ògìdìgìdì, ògìdìgìdì la mẹ́fọ̀. Ogun dé, ogun mama. Ogun dé, ogun mama dé. Èèwọ̀ ni nífẹ̀ẹ́. Ọ̀rẹ́ mi. Ìmùlẹ̀ mi. Kí ló ṣe ọ̀rẹ́ mi? Ẹ gbà mí. Ọ̀bẹ. Aṣọ pupa. Ẹ̀jẹ̀ rẹ̀. Ó fi fọ́ karahun gbé. Kí ló ṣẹlẹ̀ sí bàbá ọmọ mi? Ó sí ọ̀rẹ́ mi àtàtà. Torí mo ti bí ẹlẹ́dàá mi dá má jẹ̀mú pé kí n bá táyé wá ìwọ máa tún fi sọ̀rẹ́. Mo wá wò lẹ́nu ọjọ́ mẹ́ta pé ẹni kó wà láyé kébà kan lè ṣoṣe. Ó dàbí ẹni wà láyé kóhùn bá ara yé sí tálárùn láwa bá ṣe ni. Ọjọ́ dákun kí ni tó fẹ́? Nǹkan Sọrí gbogbo ẹjọ́ tó ń tó wọn ti ń pọ̀ jù. Kí ni tó fẹ́? nǹkan kó ṣẹlẹ̀ ni pé mo nídìí. Ó nídìí owó. Ṣé wọn náà rí pé ọ̀ tí ìsọdílẹ̀ tó ti ń ṣubú? Kémi ò yá ọ lówó. Dákun àwọn tí mo yá ọ sọ ti sán ni. Ó mọ̀ ọkọ̀ máa padà sọ kọ́lọ́sọ ó lè dìde mọ́. Ó tọ́. Àṣọ tí wọ́n rán sí mi ìwọ ló kọlu. Kọ́lọ́sọ jọ. Ẹ̀fún àti èdì ẹrú olúfẹ̀ ni wọ́n. Ẹ̀fún má fún mi mọ́ mẹ́fún. Èdì má dì mí mọ́ mẹ́dìdì. Ẹgbẹ́ yín lẹ́ni nǹkan yín. Kẹ́bọ̀ ó padà sórí ẹlẹ́bọ. Kásàsì ó padà sórí alásàsì. Òjò. Ó yá tẹ̀lé mi kó wá lọ sí ìgbà kan. Mo ti lọ níbo Olódùmarè tèmi dámọ̀ rẹ o kójúmọ́ níbi gbogbo ara lògùn ẹ̀ kébi tún tẹ́lẹ̀ ẹ lọ níbo. Abẹ́ mọ̀ rojo opportunity ẹ̀yọ kan so tí mo fọ́ ó sì sí lò n tí ì ṣe ń bọ̀ ọ̀rìn rẹ o kò ní bẹ́ẹ̀ sọ fún ọ ọkọ̀ tí ń gbé gẹdú ní ó pọ̀ ọ̀sẹ̀. sí mi ṣé ẹ fi pé gbogbo ìrìn yìí ó necessary báyìí ẹ tún fẹ́ tẹ̀lé mi lọ ra bread tó ti ní fixed price ṣé mo fẹ́ yọ owó lórí bread ni. ó ra rẹ lọ wọ́n lè fixed price wọ́n lè bread tó ń sọ kíni tó ń sọ káàkiri kìí ṣe torí ìyún mo ṣe fẹ́ tẹ̀lé o. torí kí wá ni o. nítorí mo fẹ́ mójú mi débẹ̀ sẹ́yìn mọ́ mo ṣe ń rẹ́wọ́ ni èwo ní pé kí ló bá jẹ́ torí owó náà ni kì í sì ṣe torí owó torí kọ́sínẹ́tà tá a fẹ́ ṣe mo fẹ́ kí búrẹ́dì nǹkan sọ́ọ̀fù dáadáa. kẹmẹlẹ tó máa soft dáadáa. ẹ ní ahun Yorùbá ní akin láhùn ní àǹtí mi ẹ ní ahun. gbẹ̀nu sẹ́ńdé kókóra rẹ lọ kí ló ń bá káàkiri. ẹ má gbé mi mọ́ra ẹ fún wọn. ọkọ mi níwèé mọ ṣàbọ̀ kọ́ fẹ́ kọ́ mi láwọn English kan. ẹni tó bá ti láwọn nǹkan kan. mọ̀ bọ̀ àǹtí Bùsọ́lá fún gbogbo rẹ̀ ṣe wà why dey go na I say fitting gbogbo ẹ̀ dé bó ṣe yẹ kó dé give for the bread 2 bread ńláńlá we wanna eat the continental in the house. kí ló ń kan tí normal bread and egg la fẹ́ jẹ ẹ méjì ò lè tó wa ẹ mọ̀ pé bàbá mi máa jẹ ẹ̀gbọ́n mi náà dẹ̀ lè láwọn fẹ́ jẹ. ẹ̀gbọ́n mi ń gan ni ìṣòro tí mo ní. kí ló dé. bàbá rẹ̀ lára dùn ní ìsìn wọ́n sọ pé àwọn ò jẹ wọ́n sì lè láwọn fẹ́ jẹ. ó tún wà ní òun náà máa jẹ ẹ rà bíi 3. mo rárá mo náwó mi kí mo náwó sí ìdìbò gan. àwọn yín pọ̀. wọ́n dé go ẹ bá kó 3 sá ńláńlá 3 ṣẹgbọ́. continental. kiri bẹ̀rẹ̀ fásán. a ní tàgbàgbà torí ọ̀rọ̀. ó fò lóró ké. ó fò lóró ké. mo ń tẹ̀lé mi ó fò lóró ké. ó fò lóró ké. ikú fò wádà àrùn fò wádà. ó fò lóró ké. ó fò lóró ké. àṣọ fò wádà ibi fò wádà. àṣọ fò wádà ibi fò wádà. àfi ni mímí ò ṣe gbá létí. àfi ni mímí ò ṣe gbá létí. sọ́ni ni mímí ò lọ́rùn ẹrù. sọ́ni ni mímí ò lọ́rùn ẹrù. ẹni ẹlẹ́rìí ní ìrọ̀rùn sọ́ni. sọ́ni. àti mi. jagun lọ. ẹ bá yẹ yẹ. mọ̀ bọ̀. yẹ. Òbìrí. Àpadà. Eku ajéje. Àfijú omi ní gorí afárá.
àfijú omi ní gorí afárá. bẹ́ẹ̀ ni ìran ìgbín kan kì í lọ́rùn okùn ìran ìgbín kan kì í lọ́rùn okùn. àásán ní sàwọn olóde ọ̀sán àásán ní sàwọn olóde ọ̀sán. èdì awo òru ọ̀gànjọ́ èdì awo òru ọ̀gànjọ́. bẹ́ẹ̀ ni jáwé sọ̀rọ̀ ìwọ ní ìtì ọ̀gẹ̀dẹ̀ tí ń bẹ níkàlẹ̀ láwùjọ àwọn awo ìtì ọ̀gẹ̀dẹ̀ yìí la fi ń perí rẹ̀ àtẹ̀fún àti èdì tí wọ́n fi dì ọmọnú afẹ́fẹ́ kó yíra dà báyìí kó padà sórí oníbi torí ẹ̀fún lọ́mọ alájẹrẹdẹ èdì lọ́mọ alájẹrẹ òjé àwọn méjèèjì ẹrú olúfẹ̀ ni wọ́n ń ṣe ẹrú olúfẹ̀ kì í bọ́mọ olúfẹ̀ jiyàn àwa ti dọ́mọ olúfẹ̀ àwọn dẹrú olúfẹ̀ ó yá padà sórí wọn. odò oníwòrò jìwòrò odò oníwòrò jìwòrò òkú ajá kì í rọ́jú gbó òkú àgbò kì í kàn ìràwé tó bá ṣubú lódò ó dègbè gbogbo igi ẹ̀fún èdì alágogo jáde wá sórí ìwọ jáwé sọ̀rọ̀ ó yẹ kó padà. kéèkù ó lọ fún wọn kéèjì ó lọ rè bí wọn. bẹ́ẹ̀ni. láàdú òkìrì òkò abániwọ́nà bá àbàyídá adásíní lọ́nà bí ìyẹ́gà ẹni ẹ̀tẹ̀ bìrìbìrì lẹ́bí ìjà ó yá lọ lè bá wọn fà á. ẹ̀sìn rògùndó ní ṣàwọ̀wọ̀ lóde ìtòrí ẹ̀bì tìrẹ́pì ṣepì ní ṣàwọ̀wọ̀ lóde ọ̀rọ̀ ìpè àdífá fún ọ̀yìn ní pèpè tí sọ lórí kóyèkóyè igbó jújù lórúkọ tí wọ́n ń pẹ́ kú ọ̀dọ̀ jùjù lóko tá a parùn ẹ̀fúùfù lẹ̀lẹ̀ fẹ́mọ lẹ́sẹ̀ kún mọ nínú terúterú lórúkọ àpàṣà sí adétúkà lórúkọ àpẹ̀ fún adẹ́rìnàká lóko tá a pèsè ọ̀dàrà kí gbogbo yóò parapọ̀ kọ́lọ́rẹ́ filé wọn ṣe bùgbé torẹ́bọ ní pẹlẹ́bọ àṣàṣì ní pẹlẹ́ṣàṣì òkìtì ọ̀gán tó bá ti jórí ara rẹ̀ ní jìlé padà kórí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. òrèrè ayé ń wòrì kékeré gúnugún gbogbo wọn ni ẹ pa lórí. mo wẹsọ̀ dàtí tí ń wòrì kékeré àkàlàmàgbò gbogbo wọn ni wọ́n yọ gẹ̀gẹ̀ lọ́rùn. mo wẹsọ̀ òkè títí ń wòrì jẹ̀jẹ̀rú orí àpáta àdìbàbù fagbàdìyẹ tí ń ṣàwọn wọn lẹ́sẹ̀ òkè iná tí ó forí sọtí orúkọ àpè àṣàṣì babaláwo àgbègbòdégbò sapáṣẹ̀rú orúkọ àpè àṣàṣì oníṣègùn àti òró arábìfó yàgbàyàgbà orúkọ àpàṣàṣì adáhunṣe ó yá òkè bó padà sórí ẹlẹ́bọ òkúrú ọ̀gbára omi ó máa dàjọ́ mọ́ ìjẹ́ Ifádẹkùn lè pawọ́ jẹ Ifádẹkùn. ajígbọ́wọ́ lórúkọ tá a pè kú. ọlọ́wọ́ ajígbọ́wọ́ lórúkọ tá a pè kú. olúwa ajígbọ́wọ́ lórúkọ tá a pè kú. ọlọ́wọ́ ajígbọ́wọ́ lórúkọ tá a pè kú. ọlọ́wọ́ ajígbọ́wọ́ lórúkọ tá a pè kú. ọlọ́wọ́ ajígbẹ́sẹ̀ lórúkọ tá a parun. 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 ọgbọ́wọ́ gbẹ̀sẹ̀ gba gbogbo ara lórúkọ tá a pa wọn ìyá mi. ọgbọ́wọ́ gbẹ̀sẹ̀ gba gbogbo ara lórúkọ tá a pa wọn ìyá mi. èmi kọ́lé oṣù morúkọ yín lónìí kẹ́ ẹ má ṣe gbà mí lọ́wọ́. èmi oṣù gbẹ̀mí gbọ́ngàn ilẹ̀ ẹ má ṣe gba gbogbo ara lọ́wọ́ mi. èmi kọ́lé oṣù morúkọ yín lónìí ẹ má ṣe gbẹ̀sẹ̀ lọ́wọ́ mi. èmi oṣù gbẹ̀mí gbọ́ngàn ilẹ̀ ẹ má ṣe gbẹ̀sẹ̀ lọ́wọ́ mi. èmi kọ́lé oṣù morúkọ yín lónìí kẹ́ ẹ má ṣe gbà mí ní gbogbo ara. èmi oṣù gbẹ̀mí gbọ́ngàn ilẹ̀ ẹ má ṣe gbà gbogbo ara. gbọ́dọ̀ kíkà. ó dà kíkà. ó dà kíkà. ó dà kíkà. kàṣà ìkáwọ̀ lẹ́nu kò á kíkà. ẹrẹsì. The thing where I want you to get, they go. Every day I go for my head. kí ló ṣe. Ready. Òṣogbo KOLEOSO KOLEOSO. Ẹ wo báyìí. Ẹ dẹ́kun kí ló ṣe pọ̀. olódún sáàmà kó ti gàgùn nù. Ṣé wọ́n fẹ́ di kìnìún ni? sáàmà kó ti gàgùn KOLEOSO olódún. Ẹ má bù mí jà kí ni? ọdẹ lẹrọ sáàmà kó ti gàgùn òní tó lè gbé fún wọn. egbò ń kọ egbò. KOLEOSO ẹrọ. àníwọ̀ náà lọ gbé gbọ́ lọ gbé náà. sáàmà pé bí náà bá gbogbo ìwà rẹ̀ ó gòkè. Mo ti pa. My brother. Sebi na head be here na. Take the raje go come. My brother take the raje go come na epo. Kí ni mo ṣe bá? Take the raje na. My brother. Eriwo ya ọmọ awẹ mọ̀ ńlẹ́. ìwọ ṣe kórọ́ọ̀sì tí a ní.
Ṣé mi ò ní tún èrò ara mi pa báyìí? Tí a bá ní káwò náà, kì í kúkú ṣe pé KOLEOSO bàjẹ́ lọ́mọkùnrin. Tá bá yọ ti gbogbo eyín ẹnu ẹ̀ tó ti jẹrà tán, kò bàjẹ́ rárá. I just need to build him up to my taste. KOLEOSO. Yay! Bá mi o! Ọ̀sùn tí kì í sì rí o! Ọ̀sìn mo dúpẹ́. We love you too. You're too ọ̀lára. Àsìkò tó love me, you're too ọ̀lára. Kí ló dé tójú rẹ̀ ń le? Kí ló dé tó ń ṣe báwọn? Ṣé bí bàbá mi ń ṣàlàyé ọ̀rọ̀ ní gbogbo ohun tó yẹ ká ṣe ni wọ́n ń ṣe. Sọ mọ̀ pé oyún tálágbára bá fún yàn, ọmọ alágbára náà ni ó fi bí ni. KOLEOSO, would you stop? What is wrong with you? What is wrong with your family? Kí ló ṣe wá àti bàbá kí lẹ̀ ń sọ lẹ́nu tí ó dùn? Irú ọ̀rọ̀ wo ni pé kọ́mọ tó ṣì wà nínú kó máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ láti inú? Then ọjọ́ tí mo bá bí náà ló máa rìn. Láìṣọmọ àgùntàn, láìṣọmọ ẹran, láìṣe Mósè Orímọládé, I don't get it. Please make it make sense to me. What kind of a family does that? Kí ló ń ṣe yín gan? Irú agbára wo ló ń gún yín tí ò gòyàn rí? What's wrong with you guys? Ọ̀dà, mọ́ bínú àyà mi ń bá bàbá mi sọ̀rọ̀. Àwọn sórí gbogbo kíní bí ṣe ń lọ́ndìlé inú ogun mọ́ ń gùn wá ni. Ogun ní mọ́ ń gùn wá ni. See, KOLEOSO, I don't care what kind of power you have in your family, but please leave my child out of it. Fi ọmọ mi sílẹ̀, ìwọ àti bàbá ẹ mú ẹnu kúrò nínú ọ̀rọ̀ ọmọ mi. This is the first and the very last time I'm warning you. Take your mouth off my child. I want this child to live a very normal life. Ṣọ́rọ̀ mi ti yẹ. Sọ fún bàbá ẹ níbi tó ti ń gbọ́ kí wọ́n mú ẹnu wọn kúrò nínú ọ̀rọ̀ ọmọ mi. I hope I'm able to make myself clear. Dárakùn, ṣé family wa ò dáa ni? God forbid. That's not my portion. This isn't the life I want for myself. I reject it. Awesome. Èmi ní sí ọ. Kí ni sí ọ tó ń dá sọ̀rọ̀? Sọ. Awesome. Èmi lọ́kọ rẹ̀ gbogbo ohun tí bá ń sí ọ. Ṣàlàyé rẹ̀ fún mi. Wẹ̀sí mọ́ we're saying No, it's is it KOLEOSO, you don't have to say anything, it's fine. What's the war? Oh damn, I can't even Say what's the war? Kí ni sí ọ gangan? Bọ́dọ̀ tó ń dá sọ̀rọ̀ ni mò ń bi ọ́. KOLEOSO, it's nothing, don't worry about it. Sọ. For sure. Tí n bá ń sí ọ sọ fún mi. Àwọn kí wọ́n fẹ́ kí nǹkan kan ó sí ọ. Kò sí kankan. Wọ́n sì. Kò sí kankan. Bàbá mi lọ rí wá ohun tí wọ́n jẹ. Sọgbọ́. Stop doing that, I don't like it. Can you stop it? Can you imagine? God forbid. Kí ni yun? Ọ̀n tàkà òsì dànù. Sọ́n ṣe yé ni. Ilé ayé àgọ́ àlá sí ó ń tosù lẹ́yìn. Agbébàtàrù gẹ́gẹ́ ní ṣáájú alágbe. Adáfẹ́gbé ayé abùfún tọ̀run. Abùfún bọ̀rọ̀kìnní ọ̀run. Adáfúntayé. Bọ̀rọ̀kìnní ọ̀run gbà wá tayé ń tẹ́ lọ. Àbí abẹ́ẹ̀rí nǹkan ni abẹ̀bẹ̀ wa tá à ń jù sókè ní gbàgbà ibi pẹlẹbẹ náà ló mú lélẹ̀ gbogbo bá a ṣe ń gbìyànjú àti káàsán àti èdè ègèdè kankan tán èdè mọ́nú afẹ́fẹ́
kọ̀ọ̀ká kú ó ń ṣe ni àwọn wèrè ọ̀hún ń dá padà. wọ́n dá padà ní o. kò yíra padà. ilẹ̀kùn. èmi náà ń wò bẹ́ẹ̀ àmọ́ síbẹ̀síbẹ̀ òní èṣù wàá gbà ọ̀la èṣù wàá gbà èṣù ọ̀dàrà ní ọ̀rẹ́ yín ẹni tí ń gbẹ́bọ wa. bẹ́ẹ̀ni. bẹ́ẹ̀ni àwa láàsì lórí wọn. bẹ́ẹ̀ni ìtura mú jẹ kùnú. òun tó bá rí bẹ́ẹ̀ ó lè tó bẹ́ sílé nígbà tó nílé òtí sùn kìjà rẹ̀ kẹ̀kẹ́. ọ̀dà báwọn àgbà bá tilẹ̀kùn àgbà náà ní í ṣí. bẹ́ẹ̀ni. bẹ́yẹ bá tilẹ̀kùn ẹyẹ ní í ṣí. bẹ́ẹ̀ni. ta ni àwọn. mo fẹ́ fi ṣe kejì ara mi ebi báyé bá fẹ́ bá mi wí wọ́n ní ẹ mọ́ jẹ́ ìyá rẹ̀ ọ̀pọ̀ o ṣé ìsìnkú mi ọwọ́ àtúnyẹ̀yìn ẹ̀já mi báyìí. ọjọ́ kí ìpẹ́ kọ́ mọ́ dé àfàìmọ̀ aká olódù ọ̀dárí rẹ̀ jẹ́ nìkan àmọ́ agbára tẹ́ pẹ́ fẹ́ bọ́ọ̀lẹ̀ bọ́ọ̀lẹ̀ fẹ́ bọ́ọ̀sì. ilé oṣó mi náà ni. àtàkóró lorúkọ tá à ń pè wọ ẹ̀ fún. kó má ṣe ran ọmọ mi kọ́lé oṣó látòní lọ. olóhùn tó rò ọmọ àjà lọ́run ń lorúkọ tá à ń pè wọ àìsàn àti ògèdè. kíkankan nu rẹ̀ kó má ṣe ran ọmọ mi kọ́lé oṣó látòní lọ. àtàǹkúrá ìkú ẹyẹ ìran òkúta. mo kọ́lé oṣó sí ọ lẹ́yìn látòní lọ o. kọ́lé oṣó ọmọ mi. àdó mẹ́ta tí wọ́n fún ọ rẹ̀ tẹ́wọ́ kò gbà. ìyá mi jẹ́nu. òṣòro ń bí o ẹ fún mi ládùn mẹ́ta iná aṣáwó àjògbó òòrùn aṣáwó àjọ̀dàn àdó mẹ́ta àdó òyà àgbà ẹ kò lè lọ. mo dúpẹ́ o mo mọ̀ lóore o ọpẹ́ apẹnisáyàwó òde ògbólú èyí ní fúnni níyàwó òde mi adífáfọ́mọ́ràn jẹ̀jẹ̀ tí fojoojúmọ́ béèrè ohun gbogbo tí ọ̀fọ̀jọ́ kan dúpẹ́ èmi dúpẹ́ ilé ìtẹ̀sí fún mi. abájọ. wíbẹ̀ bí kan ò bá ṣẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ ìdíde iṣẹ́. bẹ́ẹ̀ni ọmọ láǹgídì làwọn eléyìí. ẹ wo wọn kú ọlọmọ láǹgídì bá a bá pè wọn ní àrígídì nìyàn ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ àbájọ tíjáwé ṣòro ò lè padà wá mọ́ àpè títí ọ̀tàkù sínú afẹ́fẹ́ sẹ́yìn ọmọ pé ẹran tí Ṣàngó bá pa àpagbé ni òkú ara ò ní balẹ̀ kílẹ̀ ò má mọ̀. kí wàá lọ́nà àbáyọ báyìí àṣà ni fi wọ́n lẹ̀ pẹ̀lú gbogbo tí wọ́n ti gbé ṣe fún wa ká pé wọ́n máa lọ. àbí. ẹ̀yin ju gbogbo ẹ̀ lọ ẹ wò bí àwọn ọ̀dọ́ bá ń tẹ̀lé gìrìjà àwọn àgbààgbà bẹ̀ wọ́n á tẹ̀ jẹ́jẹ́ ọ̀rọ̀ yìí ti gbọ́gbọ́n ó gba àfiyèsí. KOLEOSO kọ̀mándà ni kábẹ̀rẹ̀ láti.
Ọ̀yá gbé sórí ọkọ̀ gbé síbẹ̀ ọ̀yá bá ń gbé báàgì rẹ gbé báàgì fún mi dábì lóhùn ọ̀yá di báàgì rẹ mú dáadáa dì í mú ọ̀yá jókòó mo ní o jókòó. Bọ́ọ̀lẹ̀ kan wọnú ilé ọ̀dádán mọ̀ ọ̀yà gba báàgì rẹ lọ́wọ́ mi gbà á lọ́wọ́ mi kọ́ wọnú ilé lọ ilé ọkọ ẹni là gbé ọ̀dádán mọ̀ ọ̀fẹ́ sá lọ ọmọ ọ̀fẹ́ sá lọ ọmọ ìyá ọ̀dádán mọ̀. Èmi sì kàn mú lọ́kadà yìí o ẹni tó ní tiẹ̀ bá nu. Káàbọ̀ àyà rẹ̀ ọkùnrin ìsọmọlé. Ọ̀yá mo sá fún mi ara ìsáfara. Ọ̀rọ̀ nulẹ̀. Ìsúnbẹ̀. KOLEOSO. Àpọ̀jọkùn kó mọ́ gàlégàlé. KOLEOSO kàtẹ́ wọn kà á jẹ́. Onímọ̀lẹ́gà ni kò wáyé. KOLEOSO. KOLEOSO. Dákun, ń bọ̀ ló kẹ́rù tó ń lọ. Mo fẹ́ lọ fọṣọ ni. Ó fẹ́ lọ rí fọṣọ. Dákun sọ ó fẹ́ lọ fọṣọ lódò ní àbí níbo. Wọ́n fẹ́ sá lọ. Ó fẹ́ gbé mi wò. Ṣé wọn náà ti wá rí i pé ìdánwò ló bí ọ̀kẹ́rẹ́? Ilé ọkọ ẹni là á gbé. Níbi tó ń lọ. Èmi ní ń lò ọgbó. Bóyá gbẹ́rù rẹ wọlé. Gbẹ́rù rẹ wọlé pátápátá. Kọ́ lọ rí bọ́sọ̀ rẹ kọ́ wá sùn sórí bẹ́ẹ̀dì yẹn àyè lórí ní tó ṣeun ibi tí ń ti nà ọ́ rè ibi ní ti bọ́ ọ wí. Lórí ibùsùn mi yá yìí ní ti bọ́ ọ wí ìwọ̀n fẹ́ sá lọ. Ọ̀dọ́ òòṣà mọ̀ òòṣà ni mí òòṣà ni bàbá mi òòṣà ni rán mi. Àwọn bàbá wa mọ ni wọ́n ní àwọn bàbá wa mọ̀ọ̀yàn wọ́n ní bí a bá sọ̀rọ̀ títí ká má gbàgbé bẹ́ẹ̀ bá a bá sọ̀rọ̀ títí ká má gbàgbé ẹni adìlókùn torí ẹni adìlókùn náà gbìyànjú àti sálọ bí adé ìbáyìí ń gbọ́ sí lóòótọ́ ń lo ṣetán àti ṣègbéyàwó pẹ̀lú KOLEOSO. Ó ti ṣetán bá mi. Ó dẹnu tí ọmọ abẹ́ wájú ẹnu oníkan láti gbọ́ pé o ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta jọ́ fẹ́nu ara ẹ̀ sọ. Ó ti ṣetán
A kú oríire. Èmi la ò níyọ̀ sí àti bẹ́ẹ̀ kórí bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò níyọ̀ sí. Inú mi dùn ní wá mi. Ó dénú. Please so please. Eré náà nù. Mo bí gbọ́dọ̀ ti ń lẹ́nu náà. Ìgbà tí ìyàwó ti ṣe ìjọba ẹ̀ ọ̀ràn tí KOLEOSO, please can you just stop? kí ni Bá mi mo bá ṣeré ni. ààrẹ balẹ̀ nàìjíríà àti rèrè àtìjà kò sí yọ̀ yàtọ̀. ọ̀ràn tí pa àwọn àbúrò rẹ̀ ní kí wọ́n máa bọ̀ lé Òṣóbọ́lá tí ń bẹ ní tíáfù àti tí ń bẹ ṣùkú pé a ṣèyàwó kóòtù tá a ti ṣe náà rí. Bẹ́ẹ̀ ni bá mi. Ìnáwó oúnjẹ lọ́wọ́ á kù. Àwọn bá ti ṣe gbogbo ẹ̀. Èkuru ni o ẹ̀kọ́ ni o àádùn gbogbo ń táyé ṣe gbéyàwó àwọn oúnjẹ tá a lónìí. Bá mi á yanjú rẹ̀. Wọ́n ti lọ bá. Can I also say something to him? Kana. No, Kí ni wí? do I also have the Fi yín lẹ̀, bá mi mọ̀ dá lóhùn. Àmọ̀ sọyún later. It was Ìwọ̀sí kìlógún. Níbo ló ti kàn? Kì í sọ̀rọ̀ wọ̀sí ń sọ̀rọ̀ fún mi mo wá ń jẹ́ oyè yín pé àárín èmi rẹ̀ ni àwọ̀s ìyún ni pé òun ń bá mi sọ̀rọ̀ wọ̀sí ìyún ni pé ọ̀rọ̀ tí ó bá mi sọ ọ̀rọ̀ tó gùn ìwọ̀s ìyún ni pé ọ̀rọ̀ tó ṣe kókó. Ọ̀ya ǹgbà yìí lọ́nà tó wọ́n gbà yìí lọ́wọ́ mi jàre àbárí bí tí ń ṣe bí òbú kan ǹgbà lọ ẹ̀. Ọ̀ya àyàgbà ń tàkàlà àyàgbà ń tàyìnrà. Aya mi ọwọ́ amòkìní ilé mẹ́ta rẹ̀ lọ. Bá mi ẹjọ́ mu mẹ́rin. Ọ̀ya mu mẹ́rin ọba ti dàájẹ́ ọwọ́ ajẹ́ ti ń bẹ lọ́kọ rẹ̀. Why, please? Why? Why do I have to drink it? Is it not why? Ìyàwó ń kọ́. A ṣènáwó àmọ́ múra ilẹ̀ náà ni. No, I can't drink this. Daddy, mi ò lè mú sá. Wọ́n bá bọ̀ wá ti gbà bó bá ti dénú rẹ̀ àtọ̀lẹ̀dọ̀ lẹ́ǹtàdán. Ẹ jẹ́ n bú sẹ́nu kí n da sẹ́nu rẹ̀. Ọ̀ya lanu kọ́ kí n da sẹ́nu rẹ̀. Lanu kọ́ dà sí wọn. Àlejò ńlá rèé o nílé mi oṣó ẹ màmá wọlé o ẹ máa tẹ̀ jẹ́jẹ́ ńlé àtẹ̀ jẹ́jẹ́ àlejò àtẹ̀ kirikiri ẹ̀yin awo àrọ̀ ni ọdẹ akápò yàrá àrọ̀ ni màjà ní kápò yóògùn ẹ̀rì yọ ọ̀kan mọ sẹ́yìn yọ́yọ́yọ́ awo tí ń jà fáwọn ẹgbẹ́ rẹ̀ kọ́mọ̀ bàtẹ́ ẹ dákun sí àòsí o tó sófin gbàlejò oyin o. bó bá kó mìíràn bó bá kó awo bó bá kó ẹgbẹ́ ẹ̀ kígi ọbàgì sọ̀rọ̀ láàjì. ọ̀gànjọ́ òru nàyìn àgbẹ̀ àwọn awo ìsáàdì àwọn ológun sọ̀rọ̀ ó ṣẹ̀ òru tó lè ọmọ sùnlẹ̀ tó ń pè mí sí pàdé yìí o kí wọ́n mú àṣẹ èèyàn rèé tó ti kú tàmọ́ àpá èèyàn tí mo pa ti pọ̀ o èmi ti lùsì káǹtì o àbùsù pààyàn sí lọ́rùn lọ́mọdé KOLEOSO ti lọ rè pààyàn kò jẹ́ mọ̀ ó bá jẹ́ àmọ́ ń bá ti ṣàtẹ́gbé àwọn elérò tó máa wá ọ̀dà
bá mi irú àròkọ wo lè yí. àwọn ẹgbẹ́ àrọ̀ ni. ẹgbẹ́ àrọ̀ ni bá mi ẹ dáròkọ wọn padà fún wọn àbí kí ẹ jẹ́ ń lọ rí jùnú bó bá yá wọn wọn wà yín wá sẹ́yìn ń fọ́ fún wọn ni àṣà ò lè fọ́ fẹ́ di yẹ. bẹ́ẹ̀ kọ́ lọ́rọ̀ rí o ohun àwo ni ẹnìkan yìí kọ́ nínú ọ̀rọ̀ rẹ̀ dá wọn lóhùn. ọ̀dà ó wà rí bẹ́ẹ̀ ẹ jẹ́ àjọ lọ bẹ́ẹ̀ mọ̀ pé gúdúgúdú ni mi wọn ò fi gbà kan túnra lẹ̀ ẹ jẹ́ ń padà mi. gúdúgúdú nǹkan ni ọ̀nà jẹ́ ọ lọ mọ̀mọ́ ó ti burú jù YouTube burú jù for my liking bó ti wà ní ìsìn bàbá dán ọ̀rọ̀ rẹ̀ dojú ọ̀rọ̀ rú àmọ́ jẹ́ kémi ó tò ó ti yọ mọ́bà kéèsì jẹ́ mọ́ lọ ó ṣeéṣe kọjá kóòtù wa náà láti padà yanjú ọ̀rọ̀ yìí. báàmì kì í ṣe gbogbo nǹkan láwọn fi gbọ́n tó ló tó béèyàn bá gbé wèrè ẹja gbé wèrè pàdé rẹ̀ ẹni bá sọ̀kò sórí ilé ẹjẹ́ gbóhùn nílé kankan báàmì ọ̀ọ́lọ́ máa ń ẹjẹ́ lọ rí sọ ara mi ń bẹ̀. ọ̀ọ́lọ́ lómi lẹ̀ jẹ́ máa lọ fúnra mi. báàmì a ní wọn fẹ́ fi yín lẹ̀. ọdọ ọfà. ọfà. lọ́lẹ̀ yìí ó lè mọ kágò kí n tó wọlé aago àlàmúbòdì oṣù bájá oṣù pàṣẹ ibodè fọlọ́wọ́n ọba ẹ̀yìn awọ àrọ̀nìmọ̀jà ọ̀dẹ̀ ní kápó yàrá àrọ̀nìmọ̀jà kápó yóò gùn ẹ̀dìyẹ ọ̀kọ́ mọ sẹ́yìn yọyọ lọ́rẹ̀ jẹ mo kí ẹ̀yìn àmú olójú mẹ́rìndínlógún tí mẹ́jọ lómi tí mẹ́jọ ò lómi mo kí yín o mo kí yín o àròkọ yìí ni mo rí mo wá wò pé awo yìí pawọ àìjẹ torí ìdí àròkọ yìí ìtumọ̀ rẹ̀ kò yé mi o. àwa náà la fi àròkọ rán ni sí ọ Oṣógbèmí ọmọ ṣòro ń bí èé ṣe tẹ̀sùrú wá pàdídà tán tó tún wá ńlá já ṣe bí awo tọmọ ìtọ̀sẹ̀ awo tọ̀ ní ọ kí ló wá dé tó wá ń tọ́jú awo mọ́lẹ̀ kiri kí ló dé tó ọ̀ràn jáwé ṣòro nírìn àjò àrèmabọ̀ oníkọ́gun yẹn láyé kó rè gbọ́bẹ̀ lọ́rùn sáwo ń pawó jayé ni. ṣe é rí ọ̀rọ̀ jáwé ṣòro ọ̀pọ̀lọ̀ pé bá a bá sọ̀rọ̀ débi rò ẹjẹ́ àfò ohun tójú rẹ̀ wá lórí o jáwé ṣòro ó mú yàn ó dì mọ́lẹ̀ mo sì tó mo yọ kó ń gbẹ́kùn ọmọ mi lọ́mọ mọ̀ ń wálé o òun wá ló ń fẹ́ pa mí kódà kì í sẹ́mi nìkan ló fẹ́ dàpà ó fẹ́ pa mí àtàwọn ọmọ mi ká kúkú àǹkó ṣé ẹ gbọ́rú ẹ̀ rí àti bàbá àtọmọ kò pa wá papọ̀ bó ti wọ èmi ọ̀pá o èmi kọ́ lọ́pàá o jáwé ṣòro lọ́pàá ẹ̀ ibi títí ìròjọ́ mi kí ilẹ̀ mi mímọ́ ti ẹ wọ bí ẹ̀mí mímọ́ ló bá ń panu àtẹ́gùn ńbẹ̀ ló kú sí ńbẹ̀ ló rá sí ẹ wọ ìràwọ̀ tó bá sì ti ṣubú lódò ẹ wọ iyún di. gbẹ́tọ́ lẹ́nu ẹ sọ̀hún dúró náà ta ló fẹ́ máa díbọ́n fún ní àyè sọ̀rọ̀ pé akọ́gbà àrejò à ń ṣeré ọmọdé ń bì ní bọ́ọ̀ bá sọ ara rẹ̀ ó sì kàn dínú yọ. èmi ọsọgbọn mi bàbá kọ́lé ọsọ bàbá ọsọ bọ́lá bàbá ẹ̀ fún èmi. bẹ́ẹ̀ni tí o sin tí o ṣẹlẹ̀. èèyàn bá mi lọ́nà kọ́ yà mí rì èmi náà lẹ́rìí mọ́. bẹ́ẹ̀ni ìgbọ́ wò mí lọ́dún dáadáa èmi àdáfẹ́ òṣùkùn ní gbẹngbẹlẹ kú ojú omi ìtàkùn tí fọ́ni lágbẹ̀lẹ́ mi. àìtètè fẹ́ náà ní òjò àfẹnatẹ́ ẹlẹ́nu ń gbẹnu sá lọ bàbá sọ́bọ́lá bàbá ẹ̀ fún. bẹ́ẹ̀ni ọ̀rẹ́ sọ́hún. olójú òǹgbòdò àwọn ọmọ ìyá òun lọ àwọn àmọ̀mọ́ ń gbẹ́wò mi. èmi àti dáàdì sọ̀rọ̀ ti pé wọ́n béèrè ìbéèrè kan lọ́wọ́ rẹ̀ níyà yìí. kí ni ṣe. wọ́n ní sọ ṣe bí àwa ń ṣeré ayò níyà yìí o Oṣógbèmí àbí kí lọ gbókò rẹ ti bẹ̀. wo àwa ó ṣe mẹ́wàá fún ọ. bẹ́ẹ̀ni àwa ó di orílẹ̀ tó ní délé ni. èmi. bẹ́ẹ̀ni. àá di ọ̀rọ̀ náà tó sì ní dọ́nà. àwa ó di otojú oorun dójú kú ni. bẹ́ẹ̀ni. àá di oṣù ẹyẹ oorun kan ṣoṣo tó gbà náà wọn lájú. ó kòkòrò kòtò. àṣẹ̀ṣẹ̀ kóògùn màjèṣí
kí màmá ṣe wọ́n bí ogun o níwọ̀ ẹ wo bí jáwé ìṣòro ti lọ o ẹ̀ṣọ́ra ní ẹjọ́ máa bá tiẹ̀ lọ o kẹ́lòmíà máa tẹ̀lé o bẹ́ẹ̀ ṣe àìlèjà lójúde bàbá mi ò dẹ́yìn èmi máa pààyàn ó mà níwèé ni máa pààyàn mà tó gbókùn bẹ́ẹ̀ mo sọ tẹ́ ẹ bá tọ́ mi ẹ wo bí mo pọ̀ yín lẹ́nu mo fi wá ń tẹ́ ẹ fún mi rèé o èmi ò dì kú mọ́yán mo dá padà bẹ́ẹ̀ bá ṣẹ́jọ́ mọ́ mọ́ bá tèmi lọ. alátakùn ayé ọyẹ ìtakùn dínà. ẹlẹ́kùtẹ́kù oníkẹrẹ ayọ̀kẹrẹ ṣébi tẹ́ ẹ fẹ́ gbà yọ sí mi ibi tẹ́ ẹ gbà yọ rẹ̀ àwọn aláǹtakùn ó sì gbé ní dè ojú okùn lọ. KOLEOSO KOLEOSO ibikíbi tá a bá wà kọ́ ọmọ gbọ́ mi o wọ́n ti mú bàbá rẹ̀ lé o àwọn awọ àrọ̀ nínú jáde o wọ́n láwọn ọgbà mi àwọn ọ̀dà náà sún mí gbogbo ayé ẹ̀wọ̀ ìyá máa ń jẹni tí ò léyìn o.